Ọba mú ọlọ́láyà tàlàáfíà. Ọba mú ọdé láyà tàlàáfíà. Àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn lọ pátápátá ni a ṣàdúrà fún látòrí àfa àwọn àgbà. Tí a fi tọ̀wà tàkúnlé dáfọ̀ àfa àwọn afọlọ́mọṣọ́. Àdàbọ̀lá wọn ayé àtàwọ̀. Àti gbogbo ẹni àfa àwa tí ẹ tẹ̀lé bàbá lọ ọlọ́run sàlẹ̀ mú dáadáa àtòrí yín o. Ọlọ́run tàbí sọ̀tọ̀ gbàdúró tí wọ́n sì lálá hàwùdà wàlá wàlá ilà bìlà ìlà òjò bá jẹ́ bàbá lápapọ̀ láwọn náà yìí wá àwọn náà wọ́n bẹ̀ bọ́ọ̀bá jẹ́ bàbá pẹ̀lú ẹ̀jẹ̀ tó jẹ́ bàbá pẹ̀lú omi ò lè jẹ́ bàbá pẹ̀lú ọmọ ìjọ ọmọ kéwù bọ́ọ̀bá tó rí ìrùn náà jẹ́ kò tí ì fún ọrùn ó lè jẹ́ pẹ̀lú kó nífẹ̀ẹ́ wọn gbogbo àwọn tá a fọ́ọ̀lù sí kan méjèèjì ọlọ́run mo rí tó ti fàlàjì àgbà sí fáwọn náà ẹni wọn fẹràn alájí àgbà àmọ aráàlú alájí àgbà ni àánú tà ń tọrọ yìí náà kọ lọdọ tiẹ náà. ẹ lè má jẹ aráàlú alájí àgbà gángan ṣùgbọ́n alájí àgbà kọjá ń lu yín rí àánú ọlọ́run tà ń béèrè yìí náà lọ́jọ́ dọ́dọ̀ tiẹ náà. ọlá sọ̀rọ̀ bá wà ní ọgbà ọ̀hún ọ̀là hàwùlà. ẹ̀rí lẹ́nìí gẹ́gẹ́ bí tọ́pìkì tọ́wà ń ta òun náà ni ṣókùn akili lahamilikali ọlọmọsajọrọ bẹ sẹwọn ẹ sàmì fún wa ó lè rọrùn ọdọ abibẹrẹ ala abibẹrẹ bisimilahi rahman rahim. àwọn òbí ńlá ìmìnà ìṣe tọ́lẹ̀ rájí bisimilahi rahman rahim. gbogbo ẹ̀yà afáwa tẹ wà nulẹ̀ pátápátá akínyẹ o. wíńlájí. Afáwa láti Èkó, Akinyi, Abéwúwa láti BUK, Bayero University, Bayero University, Nìkanu lọ́hùn, Nìkanu lọ́hùn, ọlọ́run bá Akinyi. Àrùn mi lẹ́yìn náà ṣe ìtọ́ni rọ̀jí, bísímìláì ràhámánì ràhí. Ọlọ́run bá Afáwa University. Akí àwọn náà. Kí wọn. Àbùdá Fáàrí látìwọ̀ náà wẹ̀ wúlé kí akí wọn náà. Kí wọn. Àgbogbo àwọn yẹn bí tiẹ̀ náà àáfà wa láti Ebèjì Airport àti ẹ̀yìn náà. Bisimilahi rahmani rahimi. Wabi nastaino rabbi zidni ilma. Ìyẹ́tọ́kì dà púpọ̀. Ó dà púpọ̀. Àrùnbílẹ̀ náà ṣe ìtọ́ni rọ̀jì. Bisimilahi rahmani rahim. Nẹ́tíwọ́kì rẹ̀ fòrò tán yáyá lónìí. Fòrò tán yáyá. Adúgbò fọlọ́hún. Èyí tó wù wá kí ká fi bẹ̀rẹ̀ rẹ́ àwọn ọlọ́run wọlé agbọ́lọ́hún tó wì. Dákun mọ̀já sì rí o. Ààrẹ. Má sì kí a sì sọ. Ààrẹ. Ó wá láti rí àtàsí sọ òtá sì bọ̀. Ọlọ́run mọ̀já yóò sì wá gbọ́lá yín láyé. Ààrẹ. Ọlá àfa àgbàtà àjùlẹ̀ yasalunaka maza uhilla lahum qul uhilla lakum at-tayyibat qul uhilla lakum at-tayyibat wa ma 'allamtum min al-jawarihi mukallibin tu'allimunahunna tu'allimunahunna mim wàtàkùnlọ́hà ìnàlọ́hà sàrí ìrùlé ẹ̀sà.
Nigeria
ajani aya faje yo kan ta nabi yo da ke ka ma pa be ba ti ri e ma pa ku aja o ni aja du anabi ni be ba ti ri al kalb al aswad fa innahu shaytan yesunu anabi ni e ma pa ko da nigba ti jibril wa ba nabi sallallahu alaihi wasallam aja wa po inu madina njona hatta fi mazak fi masjidihi asharif awon aja kanat al kilab tudbiru wa tukbil fi masjidi ajo ma lo yo ma bo e se da fi lo ti fi bo nu masalas so e ke lo wo pe o ke nu masalas a lu wa ni se ti yo were ti yo gidi ti kini ka bi ka lu wa wa bo se ko awon masalas to fa so bo ka jo de be o ja ma pe masalas a na bi ngba na ko le fun o ti ja ma pe won tai si e ba da won ore nu ebutu lo wa àwọn aláṣẹ àdúgbò tí wọn dára náà bá tí wọn ò tètè rẹ tí ò nílé àwọn adìẹ tó ń yàgbẹ ní àwọn ajá máa ń bọ tún lọ tí wọn gba oṣù kọjá so ajá pé wọn sáré jà lẹbi gbà náà ajá wa pọ mọdínà ìbílú wa dé arábà nàbì ó ní ọ̀rá wa lánàdì húlù bẹ́ẹ̀ tàbí kálíbù àwòsúra tó tà náà sí àwọn àmàláìkà ọlọ́run àwọn àmàláìkà òǹkẹ́ ẹlẹ́dàbà tí wọ́n bá àwọn oníwọ bẹ́ẹ̀tà ilé kan fi ìkálù tajaba ń bẹ́ẹ̀ àdísùn sọ hí o àmọ̀tàfàkùnà lásẹ̀ àti tọ́fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní fi tọ́lẹ̀ àlàáfíà dáadáa ajá o ilé tó bá ti wọ̀ àdúgbò tajaba ti wọ̀ tó bá ti wà ń bẹ̀ màláìkà ò ní ànábi wa wà á pàṣẹ pé ẹ máa pa gbogbo ajá wọn á pa ajá ń gbà náà ìdàtọ̀ yá tó ń pa ajá níbi kan ní wàhálà sallallahu alaihi wasallam abagbanu elekeji ohun ni pe esi islam yi nkan ta ma je nbe ati nkan ta ma mu olorun ka fun wo tori pe jije ati mimu oni kiwamu alhayat alakl wa shurb huma kiwam alhayat jije ati mimu ohun je yan ma se mi baba ti je ta mu ero si laye mo ọlọrun tó fẹ ká sèun àfi ká jẹun ká lè fi rí ìsìn báwa bá ti jẹun àdé ọlọrun síbẹ yóò wò lórí ìran ni. ẹ wá ní ibi jíjẹun àti mímu ẹ̀sìn wá sọmọ púpọ̀ kí lọ́ọ́ jẹ tọ́rọ̀hún nígbà àwọn rẹ kí lọ́ọ́ mú tọ́rọ̀hún nígbà àwọn rẹ kí lọ́ọ́ jẹ tẹ wíṣà láti tọ́ ọba lọ ọkàn lọ lórí ahọ́n ọlọ́ lásán ọlọ́hún ní fi ṣe. torí ẹ kí islam tó dé gbogbo nǹkan dọ̀mọ̀rọ̀ wọn jẹ́ ògùnbẹ̀tẹ̀ wọn jẹ́ gbogbo nǹkan àyà wa sọ̀kalẹ̀ pé fún mi máa ti àlẹ́ ikún àdámù wà láhàmù lè hàn sí. orin máa ti àlẹ́ ikún lè má ìdájú wà dámù wà láhàmù lè hàn sí. bẹ́ẹ̀ náà ni olú ọlọ́run wá kà nǹkan bẹ́ẹ̀ wá ohun tá a máa jẹ nǹkan bẹ́ẹ̀ wá ọlọ́run ká a gbọ́dọ̀ jẹ́ inú rẹ̀ ní alíbẹ̀ ìdájú. Orima ti alaikum lima itatu. Alima itatu gbogbo ntọ́ bá ti kú. Alima itatu. Kọ́dà bọ́jà pé o dé ìṣẹ́jú kan náà ló sì kú. O ti kú náà. Àwọ̀rọ̀ jẹ́. Orima ti alaikum lima itatu. Wà dámú wà láhàmú lẹ́fẹ̀ẹ́nsì. Ọlọ́jọ́ fún orima ti alaikum haramu náà alaikum akila wu akila asi àṣìyá àṣìyá. Àwọn nǹkan tá a fẹ́ kà yìí tá a fẹ́ kà yìí mẹ́wẹ̀ wá yìí ọlọ́run wá ka mẹ́wẹ̀ wá ara rẹ ni òkú gbede. Ṣé o ti ìdí náwó wọ̀ lórí ẹ̀fọ́ ní ti tọ́kì ni o ti wá ń sìn bọ̀ kírísímàsì ní ti ń sìn ní ti wá ti wá ń sìn lọ́wọ́ yìí o ní sìn dé ọba kọ̀ọ̀la ọba ọ̀kan mọ́ nǹkan náà tọ́kì kẹ́ ò wọlú lẹ ni ọba wò gbé lẹ́gẹ̀ẹ́ni ọba mọ̀ ẹ̀ bọ́ mi jẹ́ ọjọ́ ọ̀ràn. orin máa ti alẹ́ kó mọ̀ lè má ẹ dájú wà dámú wà láhàmú lè fẹ́ẹ́ rí. kírísímàsì kò sẹ̀ yà sí wà láì kọ́mílà sọ̀rọ̀ rí ẹ̀ àmọ́ ẹ̀sì ń wá sí mi lọ́kàn náà ẹ̀sì pé adáàbò ààbò mi ní àwọn mùsùlùmí kádàbò torí ọlọ́kùn pé ẹ̀ gbà ṣe ń ṣe làwọn ẹlẹ́sìn yòókù náà máa ń ṣe ni ayé yóò ti dà kírísímàsì lọ́dún ọdún náà lẹ́nu ẹ̀ tún ayé tún ra àwọn afa fún òtún pangolo òtún kóra wọn jáde. àti ní oyè. ẹ ẹ ní ẹjọ kílásì kò ní ìdí ká máa ń parí ẹgbẹ́ àti ẹ̀yẹ ara wọn lórí facebook ni. lórí gbogbo ayé mọ̀jà máa yẹ ẹ̀yẹ ara wọn mọ̀ wọ́n tọ́ lọ́rọ̀ bọ̀ ọ̀fẹ́ kọ́ mọ̀ rẹ́ ọ́ bá wọn ṣe sọ fún un lẹ́kẹ̀ẹ́sẹ̀ kó o gbé wá ní facebook.
Ah, bo de wa ba se da, ti tun ma si kili kan kan kan. Ta ko a ni di gogo e. O tu do do to nbo nkan kan na ni tu. Kan kan na lo tu. O re ma ti alaikum. O ya be ba wa se mu. Ba wa se mu, ba wa se mu. Na wona mu fun wa le si bo na diri ori. Mi ni Ramadan la ti wa na wa de, na wa be se da. Won ba so tun won ni. Ma ba won gba. Ah, e ma gba. E ma se kili kan kan. A wa ala ko ko ja ni. Ala ala ko atun ati and trespass. Ta be gba ni. A ni di le. Islam is peace ni. I'm from Islam. Say I'm from no more right. I'm from Islam right. I'm from Islam right. And when we go fellow, oh ni be, all of us come we want. They go fellow. Lay it down. Don't take kawanta. Don't take kawanti koleto. Tori be al halal fil Islam. Aw al muharramat fil Islam. Then you must soon. I mean, my soul. Go on, I don't say a walk, a grocery, my soul, Ulunka. Well, Mohallan, and Mohallan, I want to know what talk, very much so. Only Lunka, that's wrong one. So, all of that can come ever. Awon kan to lo nka bi ah gboro jenji je madede dide o be je ma je o gugu awon kan mere why bo ba ti de be o ni problem le ngba ngba to lo tu wa ka awon kan ti won gboro de be sahaba kan bi ni adi o ko n lo wa lo o ti olohun sallallahu alaihi wasallam adi yu kuna hatani o n lo wa lo o ti olohun pe gba so ni a ma je to ni a ma je ki la wa ma je Indi ro lo kan won atawon yoku le ba won lo ba o nse olohun olohun ti wa gbe expo kale fa nabi o wa ni yasalunaka ma ga uhilla lahum o ya salunaka won bo abi ere yasalunaka ma ga uhilla lahum ma ga uhilla lahum na dunya wa je gbo le ki ka ma je ki ka ma je ka ma je o ma ki wa olohun wi wa qad qul illa lakum طيبات قل أحل لكم الطيبات قل أحل لكم الطيبات أرني إن شاء الله يا مدوات بيلي أحل لكم الطيبات المطاعم والمطعومات المطاعم والأطعمة أمون جتا ما جمعي Tunikama jembe, Matikanta, Niger. Kuli Uhila Lakumo, Toyiba. I want it at Iman. I won't get a Toyiba to Toada Salamfani. I want to lay down Alas Buffery. So I want to watch what down Tana Sofri, Uloda, Unema J. Toyiba. Now, Wama Alam Tumina Nijawa, Mokali. Ati inde tule ma je oni ma alamutun min alijawari oni oti alijawari hu ajamu alijawari hu oni kini awon aja jamu jari hu awon jari ha awon alijawari hu awon aja inti aja ba wa pawa fun yin aja te training ni o aja te yan mu lo ti a fi dede tẹtẹn gbé lọ pẹran wá tí ó sì pa wá tó bá lọ pẹran tẹ sí bẹ kan tí ó gbé wá fún yín lé tí ó sì ní jẹ bẹ ajá tí má ti ń pa ẹran tó jẹ apá ń bẹ anábì ní má jẹ ìyókù o fa iná ha amsaka ha aw amsaka hu ni nafsi awọn ni nafsi ha pé ayú ajá òun tó ti japa òun àbọjẹsẹ ọwọ ẹgbẹ ìyókù wa má jẹ tó kọ pa fún ara ẹ ni kò pa fún ẹ so problem wa ni pe awon afa kan wa tu alijawari yi si aja ara o tan gba to ni uhilla lakum at-tayyibat o wa ni wa ma wa won ni atfu ni pe in ba n to wa leyin soro na ni pe bi awon ta koko ta ni koda un leyin ma ta wa ka won to da inu to ba da na la ja ese tumo re itumo re ni pe ma la mu to min alijawari wa ma alamtum min alijawari Olorun wa ni
na tu select of win ke ma je ma la mutum min al jawari yani inti oba pawale oba pafuni al jawari awon ajati alamtum alamtum au alamtumuha trained dogs awon ajate train fun akanga ba inti oba pawon olorun lohun na se kini o se to fun yin ke je ehn Doctrinaires. I want to train your young. Tira a fala, então vai deixar lá.
Cancer.
Allah akbar ọ̀rọ̀ tó ní reference bí reference bí ọwọ́ àpẹ ọba kó o déyẹ bá nílẹ̀ àti kọ gbogbo ẹ̀ á kàn send it sí ìfẹsùn kan ìgbòdò tó bá kọ ọ wá kà wọ oríṣiríṣi lọ àmì ẹ̀ka lọ́mọ̀ náà bí ẹ̀ bá ṣe rí ẹ̀ bí cancer ṣe ń tàwọn èèyàn kọ ẹ̀ kọ́ bọ̀ lẹ́rù cancer yóò mọ ọmọ obìnrin mi wọn gé lọmọ méjèèjì ó gé ẹlòmíì lẹ́sẹ̀ ó gé lẹ́sẹ̀ kọ́dà kansa wa mu wọn lẹsẹ ilé ìbò wọn ti gé wọn ní ẹsẹ ọlọrun tó gbẹ ní ọlọrun ni wọn tó kẹ mọ bíi tí àwọn lágbára dé tó wọn wá ní bí wọn bá ń jaja ń jẹ kansa nù kéèmà kansa lọ ń jẹun àtàwọn nǹkan míì náà tí wọn tún dáàbò ẹ bí kíni ká máa ní aláàrú tí ń jẹ ẹkú rẹ di àwọ orí rẹ ló ń jẹ tí yóò máa wò ó máa ń jẹ so torí ẹ o ní pé àkọkọ ń táwọn onímọ̀ òyìnbó tí wọ́n sọ fún lórí ẹ ṣé wàá rí lórí tọ́hárátù alikálí wà nàìjíríà ti ní ìtàláfà aláìlú ulama ìtìláfà kẹfìrà àfa ṣe yàgbọ́n lórí ẹ àǹdá ìmán ẹ̀jẹ̀ àjọṣe máa wọ pé kí ló dé táwọn àfa yìí tún gbọ́ra wọn yé kọ́ra nàìjíríà náà bàbá jùlọ nọ̀rọ̀ ìyẹn rí káyọ̀ sábà gbọ́ra wa yé ọkàn jẹ́ pọ́lẹ́mù táwọn ní nílùú yìí ni pé kìí sọ̀rọ̀ ẹ̀sìn làwọn jà sí ọ̀dà títa ara wa. Service interest. Ó máa ń wà ní wáàsí tiwa tá à ń péjì wáàsí wọn sáfẹ́ fáwọn èèyàn ó ní nǹkan nínú. Tó bá kọ́ sínú kọ́ jẹ pé àwọn tí wọ́n ń wò báwọn náà ẹ́ láhàpọ̀. Ìyọ̀nìmọ̀ bí èèyàn ti fẹ́ gbé lẹ̀ ni. Àmọ́ pọ́blẹ́mù ti ń ṣẹlẹ̀ púpọ̀ jù a máa ní nǹkan kan behind it. Òun ni wáàsí wo ebi wà straight forward. Kìí ṣe torí tọlọ́run ni bàbá. Kìí ṣe torí tọlọ́run. Ẹni tí parí pé torí tọlọ́run náà fi ń ṣe ẹ̀ náà lọ́rọ́ rẹ̀. Torí tọlọ́run sí kàkà nọ́mbà. Sí kàkà nọ́mbà. Àwọn àbá àkàṣe ti dé ní ìsìn. Wọ́n mọ̀ sí lélẹ́lẹ́ dé ní. Ìwà àwọn táyà náà ń tẹ̀lé wọn kí sí. Kò sẹ́ni tí ò ní ilé fásitì tiẹ̀. Wàlá. Tọkùnrin gbogbo owó oríṣiríṣi owó làwọn èèyàn gbà wọ́n gbà pẹ̀lú ọkọ ọlọ́run ó sì ná pẹ̀lú ọkọ ara wọn. Gbogbo mẹ́tíláṣí lọ fi kọ́ ẹ́sítéètì. Àtọkùnrin lọ nínú àwọn ọ̀rọ̀ àṣàrí ìrìnlẹ̀ ìṣàn. Ẹlòmí oríṣiríṣi ni mùsùlùmí lọ́sàn-án mùsùlùmí wáàsí kẹfẹ́ nínú ilé ẹ̀ tọ́lá ẹlòmí kò sí ní o lè fi gbẹ̀mí ara o lè fẹ̀mí ara rẹ̀ sí pé ẹ ti rí wọn tí wọn bá ti rí sùkúrúfà tó ní sàhárí fi dùn ìyá ayé wọn bá bàjẹ́ ẹ rí wọn àti wọn ti ń dára dáná ẹ rí tí wọn máa dìsípílẹ̀ ẹ yẹ ara wọn ní wọn yẹ islam ó yẹ yẹ ara wọn ní wọn yẹ yẹ mi tiwa yìí ó yẹ yẹ ara wọn ni. Ẹ wá wọ́n tọ́wọ́ àfáàwọn tí wàhálà fi máa ń pọ̀ ní islam. Ìyá ìpẹ́nu fi pọ̀. Tí máa fi pọ̀ jù ní islam kí lè máa tó fà á. Nàá mi ṣáwó bàbá. Ẹ máa ń ṣẹlẹ̀ fún nǹkan mẹ́ta. Náà. Nǹkan mẹ́ta ni máa jẹ́ kí ó yẹ kí wàhálà pọ̀ ní islam báyìí. Sùwàlá kọ̀ọ̀kọ́. Òun ni bisábà bí tìláfì àyínmà fi fáàmì àdìlà. Àwọn àfáà gẹ́gẹ́ fún ara wọn ọ̀rọ̀ tá nàbí bá sọ báyìí àbí tọ́lọ̀ bá sọ báyìí bí wọ́n ṣe gbọ́ iye ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kẹ́rẹ́ àyíkálukú. Kẹ́rẹ́ àyíkálukú yàtọ̀ọ̀tọ̀ bí àbùkọ́tì ni bá dó sí àyè ní ìṣẹ̀lẹ̀ tó àyíkálukú ọmọ òwò ẹlòmí ò ní. Tábà rẹ nìkan tó ga tó ga bí sánmà tó dúró ní ẹgbẹ́ rẹ̀. Tárẹ́ nìkan tó kúrú sí tó náà dúró ní ẹgbẹ́ rẹ̀. Kí ni ẹni tó bá ga o kí náà máa sọ fún kálí nìyẹn. Yàrá sísì náà ìlú jọlọ́jọ́ lomi. Sísì tọ́ fún pé èmi tó ń fa agbọ́n mi. Pé sísì náà ìlú jọlọ́jọ́ lomi. Tó sí kálí náà bá dúró báyìí ní sẹ́yìn rí ẹni tó bá gùn òun wọn ní kálí dùkú. Ẹni tó bá kúrò wọn ní kọ́dí ní ga. Aláhásá bí má bàd so torí àkọ́kọ́ tí wàá láti pọ̀ lórí tí amúmẹ́rí tìlà kẹfẹ́ta náà nífà ẹ bá sọ̀rọ̀ lórí omi wọ́n yá àwọn ọmọ jìnnà sí. so àwọn afáwọn ẹni àkọ́kọ́ tí ń sokùnfà rẹ̀ òun náà ni sábàbù àyẹ̀kẹ́tìlà fìfàmì àdìlà. so ẹlẹ́kẹ́kí ni ma sokùnfà rẹ̀ òun ni sábàbù ádámì bùlúùgì àdìlà kí ẹ̀rí àbínásù hadith kọ́mọdọ́dọ́ àfáà mi ń dàdé mi ń dájọ́.
kéti dọdọ ẹ ojúlójú tó yẹ dédé tọ́ wà lọ́dọ̀ ẹ náà ni ó fi dájọ́ so eléyìí náà à nírí bú torí àwọn àbá fi ní mọ́sí àbí tó kú jù mọ́sí àbí ahmadu bin hanbal torí kò fún dé níbẹ̀ yìí ni wọ́n jẹ́ kòlásọ́ fún màdá ibi àsàbíkà rẹ̀ ti pèsè lọ́dọ̀ so ó ti ka eléyìí ó ti ka eléyìí ó ti kẹ́lé gbogbo àwọn àdàdìlà láti yẹn ó ti pèsè lọ́dọ̀ so ni wọ́n ń ṣe nǹkan summarize ẹ̀ ẹlẹ́ẹ̀kejì nu ẹlẹ́ẹ̀kẹta òun ni sábàbù ní sìyáde àdìlà àfa àlè gbàgbé kéèyàn gbàgbé so mo wá sọ lẹ́ẹ̀kan pé kí ikhtilaf controversy kó mọ̀ wà nínú lórí issue nínú islam bí sábú àtàyé àwọn sábà ti ti ń ṣẹlẹ̀ umar ibn al-khattab rọ́dí aláwọ̀ tààlà àná ńlọ sáàmù láti lu madina ńlọ sáàmù láti lu madina wọ́n wá dé ọ̀nà wọn fẹ́ẹ́ kú díẹ̀ tí wọ́n wọ̀ lu sáàmù fasamia anabi abdi sami tọ́kù pé kòrónà ti ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀ sí wọn ní sáàmù ńlọ yóò àwọn burúkú kan ti ṣẹlẹ̀ ńbẹ o àwọn sábà sì ni wọn pọ wọn bá ń sọ pé tọkìníkà sí àwọn kaníkà padà àwọn kaníkà mọlọ yá ni wọn bá pín sí fàríkọ fàríkọ yẹ kolon ìdíhà fàríkọ yẹ kolon ìdíhà ìdíhà padà sílé àwọn kaníkà padà sílé to the two parties kí là bá wá ṣe kí ni ẹtọ jó lórí ńgbà náà sẹyìn náà ọkọ rọdí aláwọ tààlà àná wọn ni a padà ní àwọn sábà fẹ ní ọláwọ padà ní. Yàrá amala gbogbo ojú ọ̀rọ̀ so àwọn kílẹ̀ rí nǹkan kan rẹ̀ ní wa fàjà Abdulrahman ibn Awf ọ̀wá ní sẹ̀mẹ́ẹ̀tù rasulallahi sallallahu alayhi wa sallam ọlọ́wádé lọ́ní èmi ò fi ti ara mi gbọ́ sí ọlọ́run ó ní ìdá sẹ̀mẹ́ẹ̀tù bíi yàtọ̀wù tẹ̀ bá gbọ́ pé tọ́wù nù wà bí àrùdè lórílẹ̀ kan bàdá tádé kò ló wà. This is outbreak. Ó ṣẹlẹ̀ níbi kan wọ́n wọ ọbẹ̀ o. Àwọ̀ ọbẹ̀ o. Ó wá sí dédé ti Umar. Àmọ́ Umar kò fún ara rẹ̀ náà ó bá di ìsìnkú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n kọ́ fọpọ́ rí dání. Dédé ìmọ̀ tí ń bẹ lára ló fi dá. Gbogbo àwọn sábà yóò náà gbọ́. Ẹ wo pé ó pọ́ sínú káàdì ńlá o máa dọ̀dọ̀ yẹn. Má a nà hún aṣúwà rasulilá. Ẹnìkan ẹsẹ̀ wáyé wá lóhùn lòún gbọ́. Sẹ́wọ́n bàbá tí wọ́n gbọ́ àwọn ni tẹ̀ pé tọ́ba wọn ni wọ́n lè dá. Mo sì ní lẹ́sẹ̀ torí pé lámùtàbílùkù mú àdìlà. Tọ́tẹ́kẹ̀ mú àdìlà. Ọ̀dọ́dọ̀ wọn. Ní tí wọ́n máa ń ṣẹlẹ̀ mú nínú islam. Sọ kẹ́lẹ́ ní wàá rẹ̀ ní alẹ́ àmúmi wàhálà wàá lè pọ̀ tòótọ́. Tọ́ba yẹ kó alikalamu anilikali ọrọ npa ajá gan ni allah lilulama ifilikali bi salasa tu akuwa ọrọ mẹta aso ni paja dankogui lama afa aso npa ajá alakoko kese pe jijẹ rẹ o kese pe jijẹ ajá o ọrọ ti wọn so npa rẹ kese npa jijẹ rẹ npaja generali jijẹ lati npa yẹ àmì eléyìí ṣé ajá ṣé ẹranko ẹlẹgbẹ ni àbí ẹranko tó mọ. Alkaulu al-awwal huwa qawlu al-malikiyyi aw qawlu al-malikiyya. Àwọn àáfàá wa tí a ń tẹ̀lé Nàìjíríà àti gbogbo Áfíríkà lọ́pọ̀lọpọ̀ náà maliki. Òun ni alkalibu ó ní ajá kúlùhù gbogbo ara rẹ̀. Ríkùhù oògùn rẹ̀ àbí itọ́ ẹnu rẹ̀ wàṣáàrù àti irun rẹ̀ tọ́ ìrò ọlọ́mọ tọ́mọ ni kì í ṣẹ̀gbẹ́ bímáàná tọba sàlùwàlá tán tí àbọ̀ ọlọ́mọsáláṣí ajá fara kàn ọ́ so irun rẹ̀ ò bàjẹ́ adùláàrẹ̀ ò bàjẹ́ adùláàrẹ̀ ò bàjẹ́ lèlọ́ kí n bẹ́ẹ̀ tí máa mọ̀ nìkì wí tí máa mọ̀ nìkì wí wà sàbò alákọ̀ọ́kọ́ nù tọ́ ẹlẹ́kẹ̀jì o ni akwalu shafi'iyya mamu shafi wal hanabila mamu shafi atawọn imamu ahmadu bin hanbali atawọn jama'a wọn
àwọn ní alikalimu wọn ní ajá rí kúlù gbogbo ara rẹ rí kùhù ìtọ rẹ ni wàṣáàrùhù àti wọn ara rẹ ni kúlùhù nẹjìsùn wọn ní ẹgbin ní gbogbo ara rẹ ìtumọ rẹ ni pé tọ ọba ń lọ mọsálásí oṣù àlọ àtàyà bá fọ ajá ọba ara kan àlọlá rẹ ti bàjẹ àlọlá rẹ ti bàjẹ tààrẹ wọ̀ ọ́nmọ́. All of one. Tọ́. Olúmélòó. Olúmélòó. Ẹlẹ́kẹta àkúwálù Al-Hanafiya. Tọ́. Abu Hanifa. Tọ́. Àtàwọn jama rẹ̀. Kí làwọn wí? Ntàwọn wí ni pé wọ́n ní alikalibu wọ́n ní ajá. Na. Rí kùhù itọ́ rẹ̀. Nájísùn. Ẹ̀gbin ni wọ́n. Ẹ̀gbin. Ó bá ti fara kan àlọ́lá rẹ̀ bàjẹ́. Wàṣáàrù sùgbọ́nrún rẹ̀ tọ́yọ̀. Tó bá fẹnu kàn. Tó bá fẹnu kàn. Àlọ́lá bàjẹ́. Àlọ́lá bàjẹ́. Tó bá fi hun kàn. Kò bàjẹ́. Kò bàjẹ́. Fàrọ̀ jaha hadal mazhab Sheikhul Islam Ibn Taymiyyah. Tọ́jú Allahu Ta'ala ani. Fàrọ̀ jaha hadal mazhab Sheikhul Islam. Sheikhul Islam Ibn Taymiyyah àtàwọn. Wọ́n ní mazhab eléyìí òun lọ dáa jù. Yàtọ̀ ọ̀rọ̀ tó pé jù. Ti Abu Hanifa yìí. Ti Abu Hanifa yìí. Pétọ́ inú rẹ̀ Nẹ́jísùn. Fanahanu àwọn náà fún abájú wa yìí náà mílùú ilẹ̀ ara yìí. Ráyù tí a bá wa wí. Abu Hanifa yá ráyù mú da púpọ̀. Làánà bá lọ. Làánà bá lọ. Ẹyin àfa wa. Ẹ tún wí. Mamu Maliki. Ẹ jẹ́ àtún tí Abu Hanifa sọ. Ntí Abu Hanifa wí ni pé ó ní ajá o rí kùhù. Ìtọ́ inú rẹ̀. Ìtọ́ inú rẹ̀. Nájísùn. Ẹ̀gbin ni. Ẹ̀gbin ni. Na. Wàṣà àrùn. Àwọn irun ara rẹ̀. Ṣé ebi àti màgbé gbogbo ògbẹ́ tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ awùdẹ̀ ní ìta sọ̀ gbẹ́. Gbígbẹ́ ara tó a ní ìdí ìrìn jáwé. Ìgbẹ́ àti ìgbà tẹ̀lẹ̀. Ẹ̀mí kò sí tí o lè bí ẹni wọ́n ẹ̀ sẹ́yìn sọ̀rọ̀ pàgbẹ́ rẹ̀. Kọ́dà ìgbẹ́ àti ìgbẹ́ àti ìgbẹ́ ẹ̀ so wọn wá ní abu hanifa wá ní rí kùhù. Ìtọ́ inú rẹ̀. Nájísùn. Ẹ̀gbin ní. Wàṣáàrù. Ìrún ara rẹ̀. Tọ́yọ̀. Òun máa ń tiẹ̀. Ẹyẹ àfọ àwa tẹ ní àfọ àwa Máàlìkì rahimakala wa rahimallahu al-Máàlìkì yìí na jẹ̀míyà. Ami. Wa muwata al-Musulmi. Ami. Ami. Tọ́lá àwọn abájú aná wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Àwọn alájá gbàgbọ́n Máàlìkì yìí mazhab. Àbáwá Imáàmù Máàlìkì àtàwọn èsè tẹ ní ajá kúlùhù tọ́yọ̀ gbogbo nǹkan tó wà lára rẹ̀ lọ́mọ́. Àti tọ́ àti ọ̀rá. Àti àtìrà wọ́n ní nítorí gbólóhùn àdábìnrin sọ́dọ̀lá wa ní wọ́sàdà. Àbí nǹkan mẹ́ta là ń pè lẹ́yìn nínú Islam. Nǹkan méjì làwọn ìtàfàkọ̀ àléyìn àdúgbò gbogbo àwọn afá àpamọ́pọ̀ sí ilà Máàlìkì yóò ní. Àwọn Máàlìkì nìkan ni wọ́n ní mẹ́ta ni. Wọ́n ní alákọ̀ọ́kọ́ òun ní àtọ̀hárà táwọn fẹ́ mara mi nǹkan. Táà fẹ́ mara kó mẹ́rin máa ń tọ́ ìhira ánìlì hadaf. Ká mara kó níbi hadaf kí ni ẹ̀gbin. So wà í ma àbí ká ṣe ìzálàtú Nàjáza. Ká mara kó níbi kí ni Nàjáza ẹ̀gbin lòun náà. Ká rọ̀ fa hadaf. Àbí ká rọ̀ fa ẹ̀gbin. So alihadafu òun ni ìdí máa ń wà lára ọmọ èèyàn. Ìtọ̀ ni hadafu ni, ìgbẹ́ ni hadafu ni, iṣó ni hadafu ni. Ṣùgbọ́n Nàjásà ní titi ẹ̀ èérí nkankan. So òun èé jáde látara ara tiwa báyìí. Nǹkan tó lọ́wọ́ máa dá máa ni àdámá ni máa bí Nàjásà. Bọ́lá òsè dá irú kíni nísìn. Irú ẹlẹ́dẹ̀ nísìn. Najis ni. Àwọn mùsùlùkú náà Najas bọ́lá òsè gbẹ́nà àlùkò àyìn náà. Ẹ̀gbin ni gbogbo ara wọn. Kìí ṣe pé wọ́n yàgbẹ́ wọn ọ̀tá àbàkọ́ náà fi jẹ́ ìgbẹ́. So àwọn hadasu tó ń pè ní hadasu ni àwọn físíkù tó ń pè ní táàlẹ́ rí ni. Ìyá ìgbẹ́ ò lè rí ìtọ̀ ò lè rí àwọn ní hadasu. Ṣùgbọ́n àwọn Najas àwọn ní ọjọ́ sábà lè tó ẹgbẹ́ ọlọ́run máa ń dá ọmọ ládàá mọ́ni. So òun ni pé àwọn afáwa wa ní
kin se yun nikan won ni awon maliki fun anuku ko eyo kan deyin ofikun ki won ni gana won ni al-qadab eri eri biru kira ni eri bi geyan fonu e wa nabi sallam oni asiwaku asiwa oni mutahharatun lil fam ke o ma lo pako mutahharatun lil fam yo tahara yo foma enu mi madha min al hadas la yebe dai sa na yin ya gbe latenu so ki wa ni nti siwaku brush lo abi pako kini tin foma mo lenu e mo eri awon eri kokan abi ka pe ni eri wo ma fenu lejo meta ko ma bi e kan na ha eri na o le pele ni na kiran pele eri bo ba wa njo meta wo se bayi awon ti o mo jade si olowo dudun ko saru jo jade ko saru feru e mi ti wo ni o jo jade ba ti se bayi ti o jade do se olowo dudun ye na Allah taqullah inna Allah sami'ul ihsan ka wa ja ja gan ti olohun wi nbe jije raja sẹgbẹ lẹyìn kìí ṣe mú àṣìṣe àṣìṣe tẹlẹ tọ torí pé wà sí ìdájọ ẹsìn tọ a sì ní di kéèyàn gbogbo táwọn afá wí kí mùsùlùmí làwọn wà lọrùn tiwa tọ káwa sọ pé táwa dó sí báyìí sọrọ mọlúdì nánu torí pé n ta bá rí lagudọ sọ agudọ wa bàyà sí pẹlú ta fẹ sọ tọrọ lọhùn ó bí wa kéèyàn bá rò pé bẹyà ẹlòmíì rò pé kọlẹ rẹ náà ẹrí ajajijɛ lilulamayi fi akili lahamil kalbi salasata ara tɔ rayi mɛta la ana tu gbe wa rayi mɛta ni wani lori yɛ idabɛ kayi nbɛnu markazul azhar azhar wani ba wani center kan research center azhar àwọn ni wọn ṣe ìdáhùn fatuwa nípa ajájíjẹ láti 2018. 2000 ọdún méjì sẹ́yìn náà. ọdún méjì sẹ́yìn nígbà tí wàhálà pọ̀ lórí ajájú. tọ tọ. wọn á jòkó. n táwọn afá wa panu pọ̀ sí ni. láwọn ní mímọ́ tààrà. láwọn ní mímọ́ tààrà. ẹ dákun torí tọ́lọ́hún gbogbo ẹ̀yìn afá pátápátá látòkè dé tó parí sí. torí tọ́lọ́hún àti tànàbí muhammad. sallallahu alayhi wa sallam. ọ̀rọ̀ ẹ̀sìn ni ẹja dìmọ̀ à ń kúra àwọn ẹja filẹ̀. ẹja filẹ̀. à ń ṣe tàṣùbà ti alimadrasiya ẹja jìnnà sí. ẹja fa àwọn bàbá wọn lọ́rùn lẹ̀. àti ń dọ́dọ̀ ẹnì kankan kí ẹ má dọ́dọ̀ àfa wa dé. so ẹja kun ẹja fún wọn lẹ̀. wọ́n ti ṣe tí wọ́n lè ṣe ẹja kọjú mọ́ta ara wa pàtì ìlú ni wọ́n náà fẹ́ ní. làánà fẹ́ ní. ẹlẹ́ẹ̀kejì kókòrò pé sọ ìdájọ́ tí wọ́n fẹ́ ṣe yìí bí wọ́n bá fẹ́ ṣe ìdájọ́ kan tó owó torí pé nìkan fẹ́ràn rẹ tó wá rí ráàyè opinion tó wà sọ wà tó ráìtì jù ọ̀dọ́ rẹ̀ lọ́wà tó wá yí padà táyé wá ń owó orí sọ yóò kú wa tọ́lọ̀ tún sáré. torí pé tó hóhùn òní síbẹ̀ ìjọ náà lọ. àwọn ohun àtàwọn ohun òní síbẹ̀ ní kálukó tó lẹ́rù tí ó wọ ọ̀rọ̀ ọdún náà ni. káwọn yóò sì lọ mọ àṣà principle here pé àwa ò láyé nítorí pé nìkan fẹ́ràn wa káwá rí pé ń ṣe dáadáa ká ní òṣèlú ká ní òṣèlú dáadáa. àti nítorí pé nìkan ó ní lápájá ní gbùngbùn ká má wù tó ẹ ká wí áwù. insha allah tó ṣe kúròdó ìyàwó wù ló gbọ ọlọrun. tọ ní fatuwa tọ paasi ní marikazi la azhar. asharo markazu al azhari center of research yi. lazi arilọhun. nkayo. wọ́n ní fukahawu
al-hanifati wa shafi'iyati wal hanabila mazi abirin meta merin na lani meta nwe afa imam shafi imam hanbali imam abu hanifa amete tan na itafaku wa painu ko en wo ko si apenu kankan me ala lori hurmati akli lahmi alqalbi yuguro jaja amen ta panu ko bi yun won panu ko lori e pe itafaku ka du bole kan si na ulama ana abiki kabo ze wan be ashara al markazu al azhar anna fuqa'a al hanifa والشافعيه فقهاء الحنيفه والشافعيه والحنابلة نعم يعني awon fuqaha awon ke won ni awon ulama wo e je fa rako be ni fuqaha wal ulama awon to ye pe ti won specialize le lori ohun ni oro esin oro fiqh daju esin specialization ti won nu specialization ni won ye so awon ti won specialize lori oro esin lori daju esin awon ni o ke se pa afa wa to pe nawu lo mura si kokan kokan tafsiru lo le so rabu deya fefe tafsiru lokan ba ti ma ko ni laduba wa o lokan ke sa won yin o awon to je pe ti won study lajo ti won ti bi won lo mi philosophy lo hun ti e philosopher ni philosopher ni so yọ mọ pattern ni history ale lo mi o ntan ni so me ba ma go dress de oro esin de odo re dabuda ni oda to ko mo npa e awon ti o wa jelesi gangan yi te pe ti won specialize lo lori ohun ni oro dajo esin ninu awon afa agba shafi ma al imam shafi pelu imam shafi nafsu na imam shafi na ola koko won wal hanabila ما إمامنا أحمد بن حنبل نفسه هنا وقال له جماله وأبو حنيفة رضي الله تعالى عنهم الإمام الأعظم لهذه الأمة بيوت ما بيقول هو أبو حنيفة الإمام الأعظم إمام توكبو توتو بيجو توكبو توكبو أوكي كاتبان إمام توكبو إمام تيوري تيوري كوكبو أوكي Abu Hanifa Allahu Akbar o ba won lo ba sahaba laye so tabiu lo mamu shafi ge se tabiu mamu maliki tabiu ni ahmad lo lo tabiu la won o se una ko eh o no to se una si dada o imam abu hanifa lo se le mi na abu hanifa lo lo ti lo afa wa wa ni awon mete ta won yi itafaku ala hurma wa panu wa ala hurma be e woni kinan gbele wo ma nto ba si ma iza fa al tawtu aka eh bo ba ti se o jiya nto ba ti se to jiya ke se be la ni kan o je la ti amo to wonu na dara ni o iya ta ye ni kansa iya ta ye esun iya ta ye ni kansa to wo ju ato fo ara re ri de ran po de yi ajaru ko ma je so eyunu hurma awon itafaku ala hurmati akli lahmi alqalbi so ti won ni won wa ni wa huwa arrajihu inda almalikiyya ouna lo tewonju oda won maliki na so ti se ouna lo tewonju lodo imam maliki na ko la ti won bi kini ko yemi amali insofi na won ni dede ko lodo wala ziyari wallahi ti ba se be ni lodo mi imam mereri متفق على حرمة أكل لحم الكلب. أن لما؟ نعم. تري بن بن ما توم مالك أول كتاب ألفه إمام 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 مالك أول كتاب ألفه. نعم. ونما توم ما توم وان بن بن باب التحريم أكل كل ذي ناب من السباع. نعم. وان بن ما توم نو ترى توسى باب كم وان بن
ti imam malik fara re to haram di jaja o haram re bi nkuro jaja to e se to wan saba pe un be nu awon ti won la le erbo to be ma ye le ke me lo la awon awon meta ni won meta ta pa po tun kan won wa yo un wo me die ṣùgbọ́n fún ẹgbẹ́ wọn ní ilá ìmáàmì malik wọn ní ilá ìndá àlìmàlìkìyà àfi lọ́dà àwọn máàlìkì so nínú gbogbo àwọn tó gba kéwù lọ́dọ̀ wọn máàlìkì náà kò sẹ́ni kankan àti wọn máàlìkì o àtàwọn ọmọ kéwù rẹ̀ tọ́hà lálá jíjájá àyàfi èèyàn kan nínú wọn èèyàn kan ń fọwọ́ wà ní ṣàkóṣúnlá yóò tábàbí wà láyọ̀ tádùrì so ti so tori pe ta ba wo gugu awon tira kan be ti mo ko sibi e abi na ni tira kan be ti won pe ni mawahibul jalil fi sharhi mukhtasar khalil lil imam shamsuddin al hattab so afa yi ta ba lo tira won ki wi le kan si mawahibul jalil kitab mawahibul jalil fi sharhi mukhtasar khalil للإمام شمس الدين الحطاب ترى تبع له مجلة ديالك تا page 236 أبابة حرم هذا العالم فكان مالكيا كان مالكيا يعني كان من أعلام مذهب المالكي مذهب المالكي يعني من أعلام نينو أوان تيوان توب يوني ما نينو أوان سكولاسي مذهب تاوي أولو سيشارو مختصر الخليل تيوان روي بالا جابا لو ما جولي نا حتى تو بابا لا كيجينا في روي مو يا نو تاوا تي غبو يوم ما ماما ملي شي نارا جابا فان لو فان سو مبنو كي تيت بي يا با او سي كوسي بو وا نيبي تا تي تو فون او سي تيتي غبو او سي وا ديكو او سي وا دكا كي وان سي وي فون وا بي اوا لا ماجو مبو تاوا تي بو علي حبا سبحان الله ولا جابا الله afawa ni nbẹnu kí lè ti ẹni tó bá ti ní òun fẹ gbọ bẹ kàn tọwọ sí wa á sẹndì ẹ sí ọ tọ gbọ bẹ tó gbọ lọ tó lè yẹ sọgbẹ wáyà wọn dákọ kí ni kan sí abúwọn ni abúwọn àwọn ò ní búyàn láyé alájàgbé búyàn alájàgbé búyàn alọhìn àmọ àwọn máa búyàn tiwa bẹẹ bá bọ alájàgbà sí bẹẹ bá ti bọ alájàgbà àwọn èèyàn bẹẹ bú bẹẹ bá bú alájàgbà àwọn lè lè kọ́ àwọn gbà bá kọ̀ọ̀kan wa ama la jagba ila akhir al nafas la akhir madha nafas demi wo fi bo o da fi wa an insha Allah man lam ya'rif hadha wal ya'rif wa to ba ma lam ma o lam ma o ila akhir al nafas hatta akhir al nafas wa ko nik ba yirik bi al noy on ni pe akoko tiram ka la o tiram wa to gegen ali mo so le kana babu tahrim akl kulli dinab min al siba so eyi una nbenu bulugu warami na nbenu soyi bukhari na nbenu soyi muslim na pe kini pe naha rasulu sallallahu alaihi wasallam wala nabi ko hadith ni ka fun yo abu hurairah lo si gba wa anabi ko an akli ka je kulli dhinab kulli dhinab gugwera kwa boga oga bi kina pe loga eh kìrì tó ti dà nàbí fún rẹ wọn náà ló lóun kẹ ọ wà mà kó ní mi tọ tálíkà débẹ tó sẹ máa ń lu abọ òun náà ló ní
ya fo sabu amara miji ulaha kakoko re o je bituro ipe won yin wa se research pe se ta na bi ni yepe won wa ni oro kan be ninu ogan re un ni so pe ko si ogun re as le ri won ni ko si ogun re inu yepe ogun re wa Allahu akbar ana bi fini ke ya fo bituro الله أكبر. بلوي ẹranko tó bá ti lọ́gàn kíníkàní gbogbo ẹranko tó bá ti ní èyí jẹ ejò ẹyìn tẹ́ ń jẹ jò aráàmù lẹjò jíjẹ aráàmù ni ẹ má jẹ jò mọ èyí lẹjò. ọ̀pẹ̀lùkọ́jú yìí tó ń gbé nu gbó ẹyìn tẹ́ ń gbẹ gbé tẹ́ bá ń gbé tọ́yà má jẹ mọ́ bá ti jẹ́ aráàmù lọ́n jẹ kánábì ló ń bẹ̀ o ó ní kú nìlì yẹn ni ìkùnmù bẹ́ẹ̀ ló ló ń gbò náà àìjọlógbò elégbò náà zinabu lòun náà òkété ìse zinabu. àwọn èèyàn lọ́wọ́ sí mo fi mọ̀ mẹ́ta kọ́ ọwọ́ ọ̀tún kámẹ́rà lójú orí bẹ́ẹ̀ o. tọ kámẹ́rà rẹ̀ èmi náà májídé máa ń gbé ọwọ́ ọ̀tún lè fi ń gbé kámẹ́rà ní ojú orí bẹ́ẹ̀ o kámẹ́rà lójú orí bẹ́ẹ̀ o. ẹdí èmi náà mo bẹ́ẹ̀ mú mi. ẹnìkan wá ní a ní gbogbo yẹn láàmú bájà tó bá bájà tó bá kúrò má nàbí nkọ ẹnìkan ní tó bá kúrò má nàbí nkọ. tó bá kúrò má nàbí jà bẹ̀ ní nàìjà. abajà o tọ sọlọ bá wà yóò sẹ. tọ́lá tiẹ̀ wọ́n lágbára jù. gbogbo ẹni wà ní bàrẹ́ mi pa tiẹ̀. náà ní parí. abẹ náà nkọ pa ni. ọjọ́ ti lọ. torí gbọ́jọ́ ti lọ náà. mina siba taba lɔwɔ tira mi yi da zɔn aba eye n da kɔ tira mi na kan yi le zanfani na a tɛfuri yewu fi fiki imaami maliki bunu anas taba lɔwɔ tira wɔn na a fɔ a to seni ibnu jala ibnu wa a yi dɔn alama min alami mazhabi imaami maliki n'o awon kɔla gbani so awon na ninu tira awon na wọn harama akilu lahamili kan na ki agbolo jẹ aja aja ose jẹ so afa ato sise na ni tani ibnu jala abulqasim ibnu jala so òun na ni agbolo jẹ aja bóyá jala bute daruko nìkan ló ń bèrè pé ìjà nàbì ìṣe jala bi ìjọ sẹri jala bi òun ìjọ kànú ìjọ tiẹ náà. Insha Allah taala. Ah, lele idin boy yo. Tori lele idin boy lo gbọlọ ra laje agba laso. Insha Allah. Abere wasi alaje agba. Tarakabuha. Bo la ba laje agba gan, mo no ti migrate wa. Tara laje agba gan, ati ma fa agba. Na. Ati ma awon kan be ti ma mo so kale. Na. Alaje agba to je pe won yi gaga pa laje agba ka fi pari. Ati n pari lo nanu. Fada. Ko wa gariba. سعد الخيرات بالعلم والآداب والبركات تلاوة القرآن حسب نزوله كان الكمال يرتل الآيات شرقا وغربا سامع الخيرات في العلم والآداب والبركات والجمهور إمام النووي أجل في تيكون إمام النووي أقول لك بقى فاوا شارو صحيح بخاري صحيح مسلم صحيح مسلم أنتو سيشارو تينا ونانكو ني إمام النووي إمام النووي نا ninu sharu wọn tí wọn ṣe àwọn náà sọ fún wa pé àjùmọ́ wọn ni tafakọ jùmọ́ alatahrimi akili lamikal awo akili lamiku lezi náà bẹ àwọn náà ni gbogbo àwọn afa àti wọn panupọ bí màá fi him
imam na malik ati awon malik na so idan gbogbo awon afa lapapo ji won lawon afa allati alladhina yutaddu bi kalamihim to awon ta ma foro won seri tan bukata soro won to si olorun gbe won kale be kan ma je ni bras fun hazihi atumma na ummatuna almarhuma olorun da fun alaji agba afa agba sheikh walimi baba bergore gbogbo won gogoro lo se polohun yara ni ri jan ti lodo olorun ba ke gbogbo won amen ka ki gbogbo ilu ba se a ma to lo e gbogbo won so me le gbe wa yin won po lo be awon afa po lo nbe awon ta mo awon ta mo lo yo nbe won na atoyo le atoyo gbogbo e na awon afa po lo ta mo won awon eni ri jan ti se ri siwaju siwaju olorun gbogbo won na ba ke won be amen lo so gbogbo nbe won na won po be ni kire won po be ka fi wa wo wo lu afa yen gbogbo awon afa ti won ti lo lati ri afa gba won olorun ba ke wo won ko mo to afa gba won ba ke won ni badan ka kiri gbogbo aye lowo abi e aro wo ni saki ehe ni gbeti lodo gbogbo le yoruba gbogbo nigeria lapapo olorun ba ke gbogbo won amen e o le rin bo mo nge ri omo mi lai lai gbogbo bi te ke ri e galu won mi se to mo ma mi ri olorun ka pa forijin aforijin re e wa se hati rahmati kulla shay en o mi to mo ma mi ri pe ani mo fe je yan yi lai na ni di esin ni asin olorun forijin amen en te ri le wa se sin mi ko mo pe mi olorun da forijin awon na wa wa lati won na awon na forijin wa o amen allah sallallahu alaihi wasallam wa wa lati won la laja ko mo je odaru lai lai amen la laja ko ba je lai lai amen bu awon ti won wa nu la laja gba loni olorun mo je won pare amen pale ti ara nu ni pale adaruko ekiti na o ah ekiti na o ekiti na o ati gbogbo olu gbogbo olu la dafo owo ma du lo ni to ni olo dafo ma je go da lai lai e sa mi dada aba mo mo agba ron ba wa pelu won amen pade kwa lafia won pade kun dada won gbogbo fi wa le be ba mo mo yuku na se be ba won amen la la hawla wala quwwata illa billah ba won olu fe wa won ni fe olorun lara wa agbara olorun a mojo janabi se jalabi e gbo se anabi se jalabi janabi se jalabi e ba ori to ke ale se yun ta ba ti se talaji agba boye kan awa ehe elege ni ka ka to pari so any kada ka run yo comment lori e dada so inshallah a ro pe oro alaji agba a ma so so a ma ta fe se gan ni pe o wa ka ma titi tira kan ni bi bayi na instead of ka ma a ma so ran alaji agba right level kan ti o mo wa ba won ta mo ba lo sugbon kesin omo yi awon eyan to dressing dressing kan a mu a to ko tira ta ba fe ma lo so awa ni ka won yo lo ra awa wo tira ta de mu na tira to wa more compressive to wa compressive dada na so wa de le gidi pe to ni this fashion awon kolombe cola se o di bayi mo lo si afa le yin lo ki cola se o ki cola se mo tin da eyin eyan to lo yin e be ro lo gbo ese mo bere gan ta ko lo bere e da ko to e be ro lo gbo ese mo bere mi wa be ro lo e ma fi bere so be wa si bere olorun bere awon ma bere olorun down awon bere olorun awon ti je ti wa won na so olorun ko da olorun ma se ila si won so leri ida so a very comment awon eyan so isijaba awon eyan si nkan ta olorun je ka ma awon yin kokon bi amiru wa lati bi uk na ngba ba je tan pe to kinira yin wa ta fa wa pe mi e lo ke ko la se un le yi pe a fe ka ma mazhab yen tira won so on lo wa ka kan ka yin le ma gboro esi yi daada instead of having so gba sawo den ta won ibere ba wa amadan biznillah taala wa nanu minale adabi wa nanu minale adabi subalana le anana yakuduna kamaluna Yeah.